Ẹ̀gbá sàn wá o. Olúmọ Ẹ̀gbá sàn wá sọ́mọ. ọdún 2005 ìyá aláké ọba Gbádébò goróyè rè bí àná àmọ̀dún kò jìn nínú òfin ìlú ọ̀la ọmọ pàǹdọ̀rọ̀ gbó bíríbìrìbìrí Ẹ̀gbádọ̀tun lọ́tẹ̀ ọba Adedotun Aremu Gbádébò ọba ìjẹ́kó ṣẹ́gun ọ̀dẹ́rùfù ó yẹ ká ròyìn yẹn. High Chief Sunday Olurotimi Oduntan ẹ̀kẹrin ìjẹun elect Baamofin ìjẹun aṣíwájú Baamofin Ẹ̀gbá àtayá rẹ̀ Erelu aṣáájú Baamofin Ẹ̀gbá olóyè arábìnrin Olurotimi Abisoye Oduntan Ngbáláké ọba Adedotun Aremu Gbádébò kùkẹ́nù kẹrin àtolórí yọ ayọ̀ àjọ̀dún ogún ọdún ìgbádé ọba ọdúndé ẹ̀yọ̀ ọdúndé ẹ̀yọ̀ ẹ̀kẹrin ìjẹun elect Baamofin ìjẹun aṣíwájú Baamofin Ẹ̀gbá High Chief Sunday Olurotimi Oduntan àtayá rẹ̀ Erelu ń bọ́ba alákéyàyọ̀ ogún ọdún ìgbádé ọba.